kare kase kale ni gugu vite bati nafani lati gomi ati lati womini osan yi oruko mi ni anyofe adeyinka mude kinka bosori eto ilera loro to ba je igba koko tin re ti e se laba pade video mi lori ikanni yi ejo e ba mi subscribe to the YouTube channel mi ilera loro aba tv ilera loro aba tv awon ko po ti e ma janfani nibe e se mo dupe kini kan ti mo mu wa fun wa loni ituwo eniti won ti di eniti ko ri ona abadiyo seri ti owo ba wa lara ti nkan se aye eyan e gbo mi koda ko ma lo nkan lori sirisi ko ni sise afi ti o ba bere si ni lo awon nkan ituwo ti olohun oba mi oke wa je ki won sanu e ti se yen je fun ti won yowo igba yen lo ma wa di wi pe bo ba wa se nlo a ma ma sise ise ituwo yi ti mo fe fun wa loni ise nla ni o ise ta ma se ti a ma ri iyipada gidi ise ta ma se to je pe ni ibi ta tin we ati ma ma ni feeling na ma ti ma giri po da be ni pe nkan kan tu lara mi ise to je bi pe ti a ba se nwe agbodo wa ri sign is it a kategun fe ko tutu ma mu e tabi ko ma ri wi pe nkan tu lara e ise ituwo ohun ni mo mu wa fun wa ituwo awon agba sheri o tun sise mi o tun sise wi pe eni to ba fe se bi si wa ibi a pada lo ba ojo ta kereju akereju kun ba kan le ijo na lo kan le pa ise meji to se niyan e je ka gbianju ade ma dupe ki lawon kan te ma ba mi get e ba mi get ewe origi tutu ewe origi tutu egbo akereju akereju pon egbo akereju pon e ba mi get epo obo egbo igi nla e get igi nla egbo igi nla e ba mi get ewe origin mo ti daruko ewe origin tutu yes ohun ni kan na ni ewe to wa nbe e je ka lo gbogbo ewe origin tutu yen tutu ni ko je o egbo igi nla egbo akereju pon ati epo obo e je ki a lo gbogbo e papo to ba je pe odo na lo fe lo lati fi gun fi odogun si e ba ti wa gun te ti ripo ti kuna ko kuna dada ka yo won sa ti ko mal ma awa lara te ti se dada be to ti wa oke e je ki a mu ose to ba ti wu wa ose to ba ti wu wa la ma lo e je ka fi miss e wo e je ki a wa mu oronro malu to je pe ojo yen lo pa malu yen ti won yo oronro yen o ba je pa won to ma nta se mo e le de odo won lewi odo won ni abatio awon to ma npa malu ko je wi pe kini lo ma fun wa o ma ta sinu kini lati miss orisirisirisirisi papo e le gbe e le ra ke fi ururu malu yen ke fi ko sa je ojo yen ko jo ojo ke fi po she understand se ba ti fi po se ti fi po mo se to hun wa mo gbogbo ewe origin tutu egbo akereju pon epo egbo igi nla epo obo merin ni gbogbo nkan yen se ba ti wa se papo tan te ti gun te ti lo te ti lo se te ti fi oronro malu te ti fi po e wa ko si inu ike white se ba ti ko si inu ike white e di pa leyin ojo keta to ja sipo ma ka ojo meta a pe pere pe leyin ojo keta le se ma le se ni anfani lati ma buwe e le lo ni aro e de le lo ni ale e je ka lo dun wo but emi ma advise pe iru omo se ben a le lo ni ale na ka ma wo lalale to ba de pejo ti eran ti wo lalale e le we laro ituwo won agba ni
o da pupo olorun obajo a je ko je fun wa o dabo.